Àmín. Ọ̀rọ̀ rẹ̀ tí ó yé wa. Àmín. Ọ̀rọ̀ rẹ̀ dàpọ̀ tí ó wù aláradá. Àmín. Nítorí ìgbàlẹ̀ ìwé wa bàbá dàpọ̀ ọ̀rọ̀ rẹ̀ tí ó yé wa. Àmín. Ọ̀rọ̀ rẹ̀ tí ó yé wa. Àmín. Ọ̀rọ̀ rẹ̀ tí ó wù aláradá. Àmín. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Ológo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Olúwa wa. Àmín. Àmín. Nítorí ọ̀rọ̀ àwọn onígbègbè ẹ̀múgbègbè yìí. Àwọn náà nígbègbè abẹ́gbẹ́ sí ọ̀nà ìjẹ́ ká sí ọ̀nà àpáyá. Lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ Ọlọ́run yóò darapọ̀ mọ́ wa. Àmín. Àánú Ọlọ́run yóò darapọ̀ mọ́ wa. Àmín. Àtìlẹ́yìn Ọlọ́run yóò darapọ̀ mọ́ wa. Dáadáa lé sọ, orí Ọlọ́run yóò darapọ̀ mọ́ wa. Àmín. Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Orí ọ̀rọ̀ wa náà ni pé sísákún iná tí ń fi súfúrù jó tàbí bíbọ́ lọ́wọ́ iná tí ń fi súfúrù jó. Sísá fún iná tí ń fi súfúrù jó tàbí bíbọ́ lọ́wọ́ iná tí ń fi súfúrù jó. Hallelujah. Ẹgbẹ́ ọwọ́ dé ayé nígbà pé èmi ò lè lọ́rùn àpáàdì. Ẹni lórúkọ Jésù mi ò lè lọ́rùn àpáàdì. Mo gbàdúrà láti pé àṣeyìn àṣẹyìn àlùfáà ní eré ìdíwà sọ̀rọ̀ àpáàdì. Lórúkọ Jésù olùgbàlà àlùfáà ní eré ìdíwà sọ̀rọ̀ àpáàdì. Mo pé orí ọ̀rọ̀ mi ni pé sísá fún iná tí ń fi súfúrù jó tàbí bíbọ́ lọ́wọ́ iná tí ń fi súfúrù jó. Irú iná wo ní fi súfúrù jó? Iná tí ń fi súfúrù jó níbo ló wà? Iná tí ń fi súfúrù jó níbo láti pàdé rẹ̀? Iná tí ń fi súfúrù jó níbo láti rí? Àti wípé iná tí ń fi súfúrù jó àwọn wo la ṣe kalẹ̀ fún? Praise the Lord. Iná tí ń fi súfúrù jó àwọn wo la ṣe kalẹ̀ fún? Àṣẹ iná tí ń fi súfúrù jó àṣẹ kalẹ̀ fún àwọn ọmọ aláìṣẹ́gbẹ́ni, aláìgbọràn lórúkọ Jésù olùgbàlà èyí àti ẹni ànílò ọmọ àbáàdì. Àmín. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo ní ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo ní ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo ní ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ó nínú ayé lónìí. Adúpẹ́ adágbogbo ògbó àtọ́lọ́kà ìfowópamọ́ náà tí wọ́n yọ̀ǹda oore ọ̀fẹ́ fún wa. Ọlọ́run fún ènìyàn ní oore ọ̀fẹ́. Dúdùn inú Ọlọ́run ni, ó dùn mọ́ Ọlọ́run, ó wú Ọlọ́run lórí, ó rí pé ènìyàn dára, ènìyàn lẹ́wà, ènìyàn ó fi ọgbọ́n sí nínú ènìyàn. Ọwọ́ adé mo yọ̀ bí oore ọ̀fẹ́ fún yín, ẹ lọ máa ṣe gbogbo tí mo dá pátá, ẹ lọ máa ṣe olórí gbogbo wọn. Ohun gbogbo tí mo dá ẹ̀dínlẹ̀ fún, mo fún yín ní àṣẹ àti oore ọ̀fẹ́ láti máa ṣe olórí wọn. Ènìyàn gba oore ọ̀fẹ́, ènìyàn ló débi kan, tẹ̀lé ẹni sọ oore ọ̀fẹ́ lò, àtẹ̀mí àtẹ̀yìn oore ọ̀fẹ́ ká sọ̀nà, bàbá ọ̀dà padà fún wa. Àmín. Lórúkọ Jésù, bàbá ọ̀dà padà. Àmín. Oore ọ̀fẹ́ yìí ká sọ̀nà, oore ọ̀fẹ́ tó ṣe pé ó yẹ kó pa ènìyàn lẹ́kọ́. Ó yẹ kó gba omijé lójú ènìyàn. Ó yẹ kí oore ọ̀fẹ́ tá a sọnù kó gba omijé lójú ènìyàn. Ó yẹ kí ènìyàn ó wá nìyí kí oore ọ̀fẹ́ yìí kó lè bá padà wá. Nítorí pé láì ṣe pé oore ọ̀fẹ́ yìí padà wá, ọ̀run àpáàdì nínú ẹni bẹ́ẹ̀ yóò parí ayé rẹ̀ sí. Oore ọ̀fẹ́ tí Ọlọ́run ní fún èmi àti ẹ̀yin láì ṣe pé èèyàn bá pọ̀ káàkiri. Ènìyàn bá dìde, ó padà sínú Jésù lẹ́kọ̀ọ́rẹ́rẹ́ àti wọlé ògo yóò dògbò. Sísáko iná tó ti súnkúrú jó tàbí bíbọ́ lọ́wọ́ iná tó ti súnkúrú jó lórúkọ Jésù gbàlà àtẹ̀lé àtẹ̀lé níwájú Jésù àyègbè. Àmín. Lórúkọ Jésù wọlé àyègbè. Àmín. Ògo ni wọlé lókè ọ̀run. Lónìí, bí ọ̀rọ̀ Ọlọ́run ti jáde, ọ̀pọ̀lọpọ̀ ní tí Ọlọ́run ò gbé síwájú wa. Tí àwọn ènìyàn kára wa, tá a gbé síwájú ara wa,
tọ́wọ́ dàbí ẹni pé akọ ilé ìdáyà ju ẹ̀mí tọ́wọ́ látọ̀run tí ó padà sọ̀rọ̀ kí ó lè bá padà síbi tí ó ti wá kó lè bá padà síbẹ̀ láti níbi dé sí ohun tí ọlọ́run ọ̀rá wa ohun tó wọ́n mọ̀ gbélé alọ́ ohun tó wọ́n mọ̀ fi áfíríkà ń ṣe ohun ò jẹ́ kí ẹ̀mí yìí tí ọwọ́ látọ̀run kó lè padà síbi tó ti rí síbi tó ti wá ẹ̀mí yẹ wọ́n wá padà síbi tó ti wá túbọ̀ ní wàá padà sí ọ̀rọ̀ kékeré ọmọ ní rí bẹ́ẹ̀ fún wa. Lórúkọ Jésù kò ní rí bẹ́ẹ̀ fún wa. Wọ́n ní lórúkọ Jésù kò ní rí bẹ́ẹ̀ fún wa. Bàbá Jésù ló padà bíbélì pé ó ní ẹni tó bá bá ayé rẹ tí ló ní òsè ó ní yóò wáyé lọ. Lónìí kí ni àwọn àgbẹ̀ ayé olóyè sọ pé ó ní ayé kọjá lọ ó ní onígbàgbọ́ wọ́n ti kiri wọ́n ti àpárá ayé lọ bíbélì pé ó ní ayé yìí lọ pẹ̀lú ìfẹ́kúfẹ́ rẹ̀ ó ní ayé yìí lọ pẹ̀lú ìfẹ́kúfẹ́ rẹ̀ èyí ẹja wo àwọn ọlọ́mọ ayé wọ́n ti kiri wọ́n ṣubú nítorí pé ayé yẹn ti kiri àwọn olówó ayé wọ́n ti kiri wọ́n ṣubú nítorí pé inú ayé ni wọ́n wà àwọn ọ̀mọ̀ràn ayé wọ́n ṣubú nítorí pé inú ayé ni wọ́n wà nítorí pé inú ẹkún wọn ní nǹkan ni wọ́n ti kiri nítorí ẹkún gbójúlé nǹkan ni wọ́n gbójúlé àníyàn ayé ní gbé wákàtí ó bẹ̀rẹ̀ ní oṣù tó oṣù lórúkọ Jésù ẹ̀rọ ní ṣubú ẹ̀sà mi dáadáa ó ní ẹ̀sà mi dáadáa gbogbo ní fọlọ́ lórí ọ̀rọ̀ bí ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ tágbọ́ ọ̀rọ̀ ọlọ́run náà rẹ̀ kí ni èrò ọ̀gá tèmi àtẹ̀yẹ wípé ṣé ilé òwò ìmọ̀ lé ní àbí ayé ìgbàgbọ́ mo fẹ́ parí ìrìnàjò mi sí. bí a ti jókòó tágbọ́ ọ̀rọ̀ ọlọ́run tí ọlọ́run ti kára rẹ̀ kí ń sọ̀rọ̀ lọ́wọ́ kí ni irú ìrísí wo la ń gbà lọ́wọ́lọ́wọ́ báyìí irú ìrísí wo ní wù jáde láti wọ ọkàn wa irú ìrísí wo oní ń tanú ọkàn wa báyìí láti jókòó àti láti sọ̀rọ̀ ṣé ẹ̀mí wa wá jọ wá lógún ju ọrọ̀ ajé ìdìbò bí. ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ̀ bá láàárọ̀ ìpè arákùnrin kan bẹ́ẹ̀ nílò ògùn lọ́sọ̀rọ̀ olówó ni onílé ni onípò ni olówó rẹpẹtẹ onípò rẹpẹtẹ ó tó kọ́ léṣẹ́ rẹpẹtẹ ṣùgbọ́n lẹ́yìn rẹ̀ gbogbo léṣẹ́ ìpátá ojúgbó ojú ọ̀wá tó wó màmú bàbá ti bẹ́ẹ̀ máa sọ ojú ọ̀mọ̀dé ti di. lórúkọ Jésù ojú òde ti di. èyí tọ́ka ní ìpàdé ní rẹ̀. lóòótọ́ ilé dáa owó dáa ọkọ̀ dáa gbogbo ẹ̀ dáa àmẹ́ni ọkọ̀ létí òde bàlà ọkọ̀ fẹ́ ní ẹlẹ́ni ló gbé lẹ́yìn ikú rẹ̀ bí ọ̀bá tàbí kótó kú. ṣùgbọ́n èyí ló ṣe pàtàkì tí ẹni kẹ́kọ̀ọ́ ò lè gbà lọ́wọ́ wa tí ẹni kẹ́kọ̀ọ́ ò lè bá wa pín tí àwọn yóò ṣe lè pín ènìyàn ó ní ìgbàlẹ̀ ẹ̀mí wa ẹni kẹ́kọ̀ọ́ ò lè bá wa pín eléyìí mo lè bá wa pín wọ́n lè bá wa pín ilé tá a kọ́ wọ́n lè bá wa pín aṣọ tá a ní wọ́n lè bá wa pín ọkọ̀ tá a ní wọ́n lè bá wa pín ilẹ̀ tá a ní ṣùgbọ́n ìgbàlẹ̀ ẹ̀mí èèyàn ọ̀sẹ̀ ní bá yẹn pín. ṣé èyí tí wọ́n bá yẹn pín sẹ́ni yóò kùtù tó mi àbí tiwọn ìbá yẹn pín. Praise the Lord. Jésù ìgbàlà wa pé kàkà ó ké gidigidi ó ní ẹ̀yìn èèyàn mi ó ní ọ̀rọ̀ ìgbàlà lẹ́mú lọ́fẹ̀ẹ́ báyìí ọ̀rọ̀ ìgbàlà lẹ́kọ̀ọ́ yìí sí báyìí ọ̀rọ̀ ìgbàlà lẹ́mójútó báyìí ọ̀rọ̀ ìgbàlà tó ṣe pé nígbà tí ìpè bá dán yóò pa ọ̀pọ̀lọpọ̀ lẹ́kún tí ọ̀sẹ̀ ní tí ó ṣe nínú. ọ̀rọ̀ ìgbàlà lẹ́kún sí àwọn ọ̀dà báyìí ẹ sọ ọ̀rọ̀ ìgbàlà tó ń jẹ ẹ sọ ọ̀rọ̀ ìgbàlà dá sọ ẹ sọ bí wáìnì ọ̀rọ̀ ìgbàlà yóò pa ọ̀pọ̀lọpọ̀ lẹ́kún tí yóò ṣubú gbáà tí ọ̀sẹ̀ ní tí ó ṣe nínú. tí ó dẹ̀ wá ó ní sọ pé bí ẹ bá sọ nígbà tí mo sọ ayé fún yín kí ló ní mo ṣe ó ní sọ bá sọ̀tọ̀ ọ̀rọ̀ mọ́ ó ní sọ wọ́n bà ó ní bá sọ̀tọ̀ ayé fún wa kí ló ní mo ṣe ó ní wọ́n bá ó ní bá ní sọ̀rọ̀ kalẹ̀ kí ni wọ́n á máa wí. wọ́n á ní ọ̀rọ̀ táwọn òde rí ọlọ́run ọ̀dọ́ mi lórúkọ jésù ọ̀tọ́jú ara àti bí àtẹ̀yìn àdéṣọ̀ lónà ọlá àdéṣọ̀ lónà àdéṣọ̀ lónà gbogbo ìfọ̀nà lókè ọ̀nà ẹja lọ lóòrùn nínú àwọn olùkọ́ sínú ìwé ìlú àná ẹja lọ wọ ẹ̀kọ́ tí jésù ìgbàlà kọ́kọ́ àwọn ọmọlẹ́yìn rẹ̀ jésù ìgbàlà gbìyànjú ẹni tó wá sí ayé yìí ní àwòrán ènìyàn tí a kà sí ìwọ̀ra láti bá ọlọ́run dọ́gba jésù olùgbàlà
ó ní ọ̀kan náà ló wà síta lórí òun àti bàbá òun so ìyẹn ni pé fún àtúwọ́sí tó ti sọ pé ọ̀kan náà ni òun àti bàbá òun ìyẹn ni pé ẹ̀kọ́ tó wá kọ́ wa àgbẹ̀ sọ pé kò sí ní òbí bẹ́ẹ̀ kò sí bẹ́ẹ̀ ọ̀jẹ́ bẹ́ẹ̀ nítorí pé ẹ̀kọ́ bàbá rẹ̀ ní ìṣe kékeré èmi kọ́ wa àtẹ̀bí àtẹ̀yìn tá à ń gbọ́ rẹ̀ lónìí á lè dìde sí ẹ sàmì dáadáa. Johanna oríkèlè ojúlógún 16 25 to 23 25 to 33 ẹ bàbá mo lẹ́sẹ̀kẹ́ nítorí ìyẹn pọ̀ díẹ̀ àwọn ọmọ ẹ̀ka gbé yẹ̀wò ọ̀rọ̀ Jésù ni tọ́sọ fún àwọn ọmọlẹ́yìn rẹ̀ tí wọ́n bá fẹ́ di ọmọ ìgbà ọmọ ìgbàlà lẹ́kùnrẹ́rẹ́ èmi náà ní ti sẹ́ Jésù fún yín láàárọ̀ yìí tẹ́ bá fẹ́ di ọmọ ìgbàlà yẹn ni pé ọ̀rọ̀ yìí gbẹ̀dẹ̀lẹ̀ fún ènìyàn tí ọ̀rọ̀ fẹ́ sí ọ̀sọ̀ ẹ̀mí rẹ̀ níkẹyìn ayé rẹ̀ gbẹ̀dẹ̀lẹ̀ láti dìbò rí láti gbọ́ ṣùgbọ́n ẹlòmí ọ̀nà ní ìgbàlẹ̀ ẹ̀mí rẹ̀ ìtọ́jalẹ̀ ayé lónìí lò Jòhánù oríkẹrin odinlógún ẹ máa bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 25 lẹ́tì bẹ̀rẹ̀ yes. Nǹkan wọ̀nyí ni mo fi òwe sọ fún yín. Ṣùgbọ́n àkókò dé. Nígbà tí èmi kì yóò fi òwe bá yín sọ̀rọ̀ mọ́. Díẹ̀ ní ká mú praise the Lord. Ẹnìkan tó ó ní gbogbo tí mo ti fún yín láti fẹ́ praise the Lord. Tí mo fi òwe mo fi kọ́ yín. Jésù ló sọ̀rọ̀ o, ta ní sọ̀rọ̀ yẹn? Màmá ẹlẹ́gbọ̀n ta ní sọ̀rọ̀ ẹ̀sìn yọ̀dà fún ọkàn yín lẹ́nu. Ó ní ohun gbogbo ni mo ti kọ́ yín. Tí mo fi òwe kọ́ yín. Ṣùgbọ́n àkókò tó dú ẹ̀ báyìí. Tẹ́mi ò ní fi òwe ṣe kékeré ta ní sọ̀rọ̀. Wọ́n sọ gbogbo tí ó jẹ́ ẹ̀dùn ìjìnlẹ̀ fún yín. Jésù ló sọ̀rọ̀ ọ̀fẹ́ kí àwọn ọmọlẹ́yìn rẹ̀ wọ́n parí eré ìje wọn sí ọ̀rọ̀ ọmọlẹ́ rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ẹ sàmì dáadáa mo ní kò ní rí bẹ́ẹ̀ fún yín lóòótọ́ kò sí ọ̀rọ̀ òwe ọ̀rọ̀ ìjìnlẹ̀ ní Jésù fẹ́ ṣe kí ni ó bá wa sọ yes ẹ tẹ̀síwájú. Wọ́n èmi ò sọ ti bàbá fún yín. ó ní ti bàbá gangan láti ọ̀run out from heaven lòun ó ṣe kí ni ní ọ̀sán máa ń gbà fún yín lónìí yes. Ní ọjọ́ náà ẹ̀yin ò béèrè ní orúkọ mi. ẹ béèrè lórúkọ mi. Kò sí fún yín pé èmi ò béèrè lọ́wọ́ bàbá. èmi ò bá bẹ́ẹ̀ lọ́wọ́ bàbá. Nítorí tí bàbá ti dára rẹ̀ fẹ́ràn yín. Nítorí tí ẹ̀yin ti fẹ́ràn mi. Ẹ ti gbàgbọ́ pé ọ̀dọ̀ Ọlọ́run ni èmi ti jáde wá. Mo ti ọ̀dọ̀ bàbá jáde wá. Mo sì wá sí ayé ẹ̀wẹ̀. Mo fi àyè sílẹ̀. Mo sì lọ sọ́dọ̀ bàbá. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí fún pé nígbà yìí ni ìwọ ń sọ̀rọ̀ gbangba. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Second day to talk. Òwe ní tó bá àwọn ẹlẹ́yìn rẹ̀ sọ̀rọ̀ tẹ́tẹ́lẹ̀ wípé ó ní alẹ́ ní fi nípè. Praise the Lord. Ọ̀kan ní Mọ̀rí àná. Ọ̀kan ní Jésù ni. Ọ̀kan ní Pétérù ni. Ọ̀kan ní Andérù ni. Ọ̀kan ní Èdìkà ni. Ọwọ́ ní ìgbà tí òun fi òwe báyìí sọ̀rọ̀ ó ti ṣe níbi oṣù kọjá. Ọwọ́ adúwájú wa. Ó ní èmi ní Jésù. Tí mo ti ọ̀dọ̀ bàbá wa. Mo bọ́ ògbó mi sílẹ̀ lọ́rùn lọ́wọ́ wá sí ayé. Mo wá sí ayé, èmi ó sì tó padà lọ. Ó lọ́wọ́ ti sẹ́kẹ̀rẹ̀ ní, owó tó padà lọ, tó máa wá padà lọ, owó tó padà wá. Owó tó wá sẹ́kẹ̀rẹ̀ ní, owó tó wá kó wa. Níbi tí òun gẹ́gẹ́ ti rárá rẹ̀ wá, káwọn gẹ́gẹ́ ká lè sẹ́kẹ̀rẹ̀ ní. Nítorí ìgbàlá wa ni. Aláàánú ni Jésù. Bí ọba padà àwọn tí fẹ́ ṣe. Ìgbọ́ dára. Kí la fẹ́ ṣe? Alemo, anita ìgbà, anita ìbú, anita àlejò. Ṣùgbọ́n kí ènìyàn kó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí ènìyàn nítorí àlẹ́ ní ènìyàn kó fi di ẹ̀ka ṣoṣo láti fún lórí ọ̀fẹ́. Tábà tẹ́lẹ̀ ìlú ọlọ́run kò dégbé. Kò lè bọ̀. Ó lè pè mí ò fi òwe bá yín sọ̀rọ̀ mọ́, ó ní gbangba ní ó ní Jésù kẹ́ẹ̀mọ̀ fi orúkọ rẹ̀ béèrè lọ́wọ́ láyé ní. Lọ́wọ́ bàbá, ó ní ọlá ti fẹ́ràn mi, ọlọ́dún fún mi lórí ọ̀fẹ́, ìgbẹ́ bá bẹ̀rẹ̀ fún wa ní kò ṣe yóò ṣe kí ni ló sì í. Hallelujah. Ǹjẹ́ àwa náà ná ní ìgbàlá ọkàn wa bí irú eléyìí? Ìbẹ́ ohun tá a fàwàdà mú ọ̀rọ̀ ìgbàlá ẹ̀sìn ní ẹ̀fọ́ àdàmú ìdí pé n bá dọ̀ mí ní ìbọn ọmọ ìyá mi náà ìwé ìbùdó bá wọ̀ ní ìsìnkiri ní bọ̀ ìwé àti bá wọ̀ ní ìsìnkiri ní bọ̀ ẹ bá sọ fún ọmọ ìyá mi pé tábà débẹ̀ aṣọ tá a ní kọ́ dájú kókó lọ́wọ́ kájọ máa gbé ní àjọmọ́ ọ̀rọ̀ ìrọ̀lẹ́ ìlú ẹ̀
lọ́dọ̀ sẹ́yìn nkálukú bí wọ́n máa sọ̀rọ̀ lọ́wọ́ ní àwọn kan wọ̀ sọ́kọ́ lórí àwọn kan wọ̀ sọ́ funfun àwọn kan wọ̀ sọ́kọ́ méjì àwọn kò tiẹ̀ lórí kankan wọ̀ ọ̀rọ̀ tí wọ́n àgbẹ̀ nígbà ní wọ́n sọ tó rí gbogbo ní fọ́nà lókè ọ̀rọ̀ nítorí náà máa Jésù bíbẹ̀ ti mọ́ lọ àìmọ́ Jésù bíbẹ̀ ti mọ́ lọ irú ọ̀sán bẹ́ẹ̀ bí kí ètò ìtàlá rẹ̀ bíbí ṣe kiri bíbí tayé bíbí ṣe wọ́n bá délé ògo Jésù náà pé òun ò sí rí òun ọ̀mọ́ rí bíbẹ̀ ni wọ́n pé Jésù sọ pé àfi ètò ìgbàlà sí ọ̀pọ̀ ẹlòmíràn wọ́n ní kò sí ètò ìgbàlà tá a ṣe nígbà òde ìgbà wọ́n ní tí abáyé ẹ̀jẹ̀ kí sọ pé Jésù sí wọ́n lọ ẹ̀ka tó lọ lẹ́gbẹ̀ẹ́ pé aṣojú títa ní. Yéèyé ẹ̀mọ̀ ní jẹ̀bi ẹ̀mọ̀ ní jẹ̀bi ẹ̀mọ̀ ní jẹ̀bi gbogbo ní bọ́lá lókè ọ̀ ọ̀dà kí ni wọ́n ti ń ṣe ní alálẹ́ kan eléyìí náà sá ẹni tí máa sáré ayé ẹgbẹ́ ìṣubú gbogbo ọkàn tí máa ti sáré ayé tí ọ̀pá sáré ọlọ́run kí o mẹ́lẹ́kẹ́ gbèsè ẹni tí máa sáré ọlọ́run nìkan ló máa dúró láíláí lórúkọ Jésù agbára tí gbé ní dúró yọ wọ̀ lóní. Gbogbo ní bọ́lá lókè ọ̀rọ̀ ẹ tẹ̀síwájú yẹ́sì. Ìwọ kò sì sọ ohunkóhun ní òwe. Nígbà ilé àwa mọ̀ pé. Nígbà ilé àwa mọ̀ pé. Ìwọ mọ ohun gbogbo. Ìwọ mọ ohun gbogbo. Ìwọ ni yá fi ọ́ léèrè. Nípa ìdíje àwa gbàgbọ́ pé. Má gbàgbọ́ wípé. Lọ́dọ̀ Ọlọ́run ni ìwọ ti jáde. Lọ ti wá. Jésù dá wọn lóhùn pé. Ẹ̀yin gbàgbọ́ wà yìí. Ó lè ṣe wá gbàgbọ́ ní ìṣẹ́yìn. Kíyèsí. Wákàtí pọ̀. Àní ó dé tán. Ìyá òun ọyìn káàkiri. Olúkúlùkù sílé rẹ̀. Ẹ ó sì fi èmi nìkan sílẹ̀. Wọ́n sì yóò sì ṣe èmi nìkan. Nítorí bàbá mi jẹ. Ó wà pẹ̀lú mi. Nǹkan wọ̀nyí ni mo ti sọ fún yín tẹ́lẹ̀. Kí ẹ̀yin tí ó lè ní àlàáfíà nínú mi. Nínú ayé ẹ̀yin ò ní ìpọ́njú. Ẹ̀yin ìpọ́njú. Fún ẹ̀sùn túká. Torí mo ti ṣẹ́gun ayé. Praise the Lord. Àwọn oníbọ̀ sọ́yà. Àwọn ọmọlẹ́yìn Jésù ni ọlá àdéhùn oṣù tó ti gbé láti fi bá oṣù tó gbé. Praise the Lord. Praise the Lord. Abíkọ́ wa lẹ́kọ̀ọ́. Àwọn oníkọ́. Àwọn ọmọ ẹ̀mí rẹ̀. Ọmọ ẹ̀yìn kalẹ̀ yìí ṣe. Ẹ̀kọ́ tọ́kọ ní yóò yé yín. Lórúkọ Jésù mo ní yóò yé yín. Lórúkọ Jésù mo ní yóò yé yín. Ọ̀dára kí ènìyàn kọ́ sọ ìtara. Ìbẹ́ kí mo ní kọ̀ yín. Ẹ̀mọ̀ nípa o. Ní ìlú kan ní Bayelsa gẹ̀lọ̀. Mo ní ọlá pẹ̀lú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Kí mo lọ́sẹ̀ lẹ́lẹ̀ ní Lásìá, omi rẹ̀ ti ga olùgbé ní ìṣòro tí ó ti. Kí mo lè ṣe? Ẹ̀wọ̀n bí wọ́n ti ní sọ̀rọ̀ jáde gbéyà. Ìbínú ta lórí. Kékeré ló wà. Kí mo gbé? Ọlọ́gbọ́n kékeré. Tí ọlọ́pàá sì bẹ̀rẹ̀ bínú, agbára rẹ̀ ká tí òjò tí ó gbogbo ayé tí gbogbo Nàìjíríà tí ọ̀rọ̀ tí ó sì ọlọ́gbọ́n tí ó sì ga jù wá lọ. Agbára rẹ̀ ká. Àfi ká má di ìdúró rẹ̀. Àmì rí ìdúró Ọlọ́run. Ẹ sàmì dáadáa. Ní Sódómù àti Gòmárà nígbà tó bínú sí wọn, iná ni kí mo pè iná ní yó lálà. Kí ni fàtínà bí yó nítorí ẹ̀mí ẹ̀gbọ́n ní ìṣèkí ni ìgbẹ́ tó wọn. Lórúkọ Jésù àtẹ̀lé àtẹ̀lé ẹ̀mí ẹ̀gbọ́n náà ní láyé inú ayé wa. Ọ̀rọ̀ ẹ̀mí wa ṣe pàtàkì. Ó ṣe pàtàkì jù lẹ́tà kọ́ lọ. Ó ṣe pàtàkì jù ẹ̀wù tá a rà lọ. Ó ṣe pàtàkì jù bàtà ká ń bọ̀ lọ. Ó ṣe pàtàkì jù ohun gbogbo lọ nínú ayé yìí. Ẹ̀mí wa ló lè pé ó ní àgbo ara, ó ní àgbẹ̀yẹ̀ àwòbọ́lẹ̀, ó ní ẹ̀mí èèyàn, ó ní lọ́sí kò fi tọ́ra lọ. Ọlọ́ yóò wá lọ jẹjọ́. Kí mo ní ọ̀rọ̀ sí? Yọ́nà jẹjọ́, yọ́nà sínú iṣẹ́ rẹ̀. Àmì ìṣọ̀kan lójọ́. Ẹ sàmì dáadáa. Lébé oríkèjì. Lébé oríkèjì. Ẹsẹ̀ kọkànlá lẹ́sìn bá mú. Lébé oríkèjì. Ẹ̀jẹ̀ àtọ́gbọ́rọ̀ Jésù.
táwọn ọmọlẹ́yìn yes ẹ fi ebe kò ní. Èmi ò sọ̀rọ̀ orúkọ rẹ̀ fún àwọn ará mi. Yes. Ní àárín ìjọ. Láàrin ìjọ. Bí èmi ò kọrin ìyìn rẹ̀. Èmi ò kọrin ìyìn rẹ̀. Àti pẹ̀lú. Èmi ò gbẹ́kẹ̀ mi lé. Èmi ò gbẹ́kẹ̀ mi lé. Àti pẹ̀lú. Kíyèsí. Èmi àti àwọn ọmọ. Tí Ọlọ́run ti fún mi. Yes. Ǹjẹ́ níwọ̀n bí àwọn ọmọ ti ṣe alábàápín ara òun ẹ̀jẹ̀. Àwọn ara ẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí òun pẹ̀lú ti ṣe alábàápín nínú ọ̀kan náà. Ló lè ti fa ikú pa ẹni tí ó ní agbára ikú. Kí o lè ti fa ikú pa ẹni tó ní agbára ikú wọn. Èyí ni èṣù. Èyí ni èṣù. Bí ó sì lè gba gbogbo àwọn tí ó ti torí ìbẹ̀rù fún wà lábẹ́ ìdè lọ́gbà gbogbo. Yes. Nítorí pé nítòótọ́ ní àwọn áńgẹ́lì ló ṣe ìrànwọ́ fún. Yes. Ṣùgbọ́n irú àwọn ọmọ Ábúráhámù ló ṣe ìrànlọ́wọ́ fún. Nítorí náà. Ó yẹ pé nínú ohun gbogbo ó dàbí àwọn ara rẹ̀. Kí ó lè jẹ́ aláàánú àti olóòótọ́. Olórí àlùfáà nínú ohun tí ṣe ti Ọlọ́run. Kí ó lè ṣe ìtùtù fún ẹ̀sìn àwọn ènìyàn. Ó tó bá praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Gba Jésù gbọ́ ìwọ lórí èmi. Gba Jésù gbọ́ ìwọ lórí èmi. Ìwọ àkàrà ìpè rẹ̀. Gba Jésù gbọ́ ìwọ. Gba Jésù gbọ́ ìwọ lórí èmi. Gba Jésù gbọ́ ìwọ lórí èmi. Bàbá mi, ìwọ àkàrà ìpè rẹ̀. Gba Jésù gbọ́ ìwọ. Wọ́n ní amẹ́wọ́ ni Jésù ìjọba ọ̀run pé wọ́n jáde lọ láti pàdé ọkọ ìyàwó. Márùn sì sọ lọ́gbọ́n, márùn sì ṣe aláìgbọ́n. Àwọn tó gbọ́ wọn òróró sínú fìtílà wọn. Wọ́n sì pèsè òróró mìíràn torí ọkọ ìyàwó lè pẹ́. Ọkọ ìyàwó pẹ́ ayé di kan mí lónìí. Àwọn èèyàn náà ní àtúkọ̀ náà ní ìgbàlàmá. Àwọn èèyàn náà ní owó, wọ́n náà ní aṣọ, wọ́n náà ní fàájì, wọ́n náà ní owó ẹ̀ṣọ́, wọ́n náà ní okó, wọ́n náà ní àmọ́ ṣé ìgbàlà wa tí ọ̀rọ̀ wa níbi dé sí sọ wa pé wa. Bí ọkàn wa tí ọ̀rọ̀ wa níbi dé sí àwa sọ ń tọ́ gánú. Lórúkọ Jésù ẹ̀mí jẹ̀bi. Àtẹ̀mí àtẹ̀yìn àtẹ̀sọ ní ògbódò àtẹ̀lé ògbódò fọlọ́run lókè ọ̀run àtẹ̀lúyà nípa ìwé bẹ́ẹ̀rù orí kẹrin. Ìwé bẹ́ẹ̀rù orí kẹta ni o. Bẹ́ẹ̀rù orí kẹta 7 to 11. Nítorí náà, gẹ́gẹ́ bí ẹ̀mí mímọ́ ti wí. Yes. Lónìí bí ẹ̀yin bá gbọ́ ohùn rẹ̀. Bẹ́ẹ̀ bá gbọ́ rẹ̀. Ẹ má ṣe sí ọkàn yín lé. Ẹ má sọ ọkàn yín lé o. Bí ìgbà ìmúnú ni bí ilé ọjọ́ ìdánwò ilé àdìgbò. Níbi tí àwọn bàbá yín dán mi wò. Tẹ́tí dán mi wò. Nípa wíwádìí ìdí. Wọ́n sì fi iṣẹ́ mi lórí ọdún. Nítorí náà, inú mi bàjẹ́ sí ìran náà. Inú mi bàjẹ́ sí ìran náà. Mo sì wí pé nígbà gbogbo ni wọ́n ṣìnà ní ọkàn wọn. Wọn kò sì mọ ọ̀nà mi. Bí mo ti fúnra ní ìbínú mi, wọn kì yóò wọ inú ìsinmi. Hallelujah. Bàbá mo ní ẹ̀sìnṣẹ́ lókè. Bàbá ẹ̀sìnṣẹ́ lókè. Àwọn èèyàn jẹ́ bí ṣùgbọ́n ẹ̀yìn ìdájú. Bẹ́ẹ̀ fi yàgbọ́ ẹ̀yìn sùn. Gbogbo tí mo mú díẹ̀ díẹ̀ wọ́n gbọ́ wọn gbọ́ sílé. Ẹ̀gbọ́n lórí ẹni, ó ní kárìíra lọ́rùn yóò dàbí. Kò yẹ káyé fàyè sáyé kárí mọ́. Kárìíra lọ́rùn yóò dàbí. Kò mọ̀ yẹ ká fàyè sáyé mọ́. Màmá, bàbá, ẹni tí ò rí gbèdé sí yóò ṣùgbọ́n bẹ́ẹ̀ fún ẹni ìkùnlé ni wọ́n ṣe kéde. Ọlọ́gbọ̀n ni wọ́n ti ṣe. Ẹni ìkùnlé ni wọ́n ṣe kéde. Ìyẹn wà níbi tí iná tí mo gbé. Iná àtọ̀rọ̀ àti bí mo gbé. Oòrùn tó ní aká. Oòrùn tó ní aká tí ọ̀nà yóò yẹ. Ọ̀rọ̀ ẹ̀mọ̀ pé ọlọ́mọ jù lónìí. Kí mo ní kọ́ lọ́mọ ṣe? Iṣẹ́ ọwọ́ wa ò dáa. Iṣẹ́ ọwọ́ wa ò mọ́. Iṣẹ́ ọwọ́ wa ò pé.
ayé nìkan là ń ṣe kí ni ìlànà àlọ́run ọgbẹ́ ìwẹ́ láti láti ṣe kí ni ìlànà ìgbélé ayé ọ̀sẹ̀ àkọ́kọ́ dà mú ọ̀run mú òkú kan. Bíbélì wá pé oníta àwọn wá sábẹ̀ ẹ̀sẹ̀ oníta yóò fi kiri oníta tàbí tí ó dùn àwọn olè dúró tàbí sábẹ̀ ẹ̀sẹ̀ àwọn àgbẹ̀ ọ̀gbọ́n fọlọ́ sẹ́ni tí ẹni fọ́ báyìí ìyẹn lè dá ọgbọ́n fún mi. Ẹni tó ga wa sáwọn alẹ́gbẹ́gbẹ́ fún mi láti ní jẹ̀bi. Ó ní àwọn èèyàn yìí wọ́n nígbà tí wọ́n wá di mi ó ní wọ́n rí di mi ní ogójì ọdún wọ́n ní wọ́n fi rí di mi ó ní pọ̀lítà mo sọ pé àwọn èèyàn tí yóò tí wọ́n bínú wọn ní sẹ́kẹ́ ó ní wọ́n fi ṣe mi o ọ̀rọ̀ tí yóò mọ̀ ní ibẹ̀ ẹ lọ sàmì dáadáa ẹ mọ̀ wọ́n fi ṣe mi ẹ wọ́n fi ṣe mi bá gbogbo ìfọlọ́ tó fẹ́ ọ olóògbé ìfọlọ́ tó fẹ́ ọ ẹ dìde sí o mọ̀lẹ́ dìde sí o ọmọ onífọlá ti. Hallelujah. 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 Àwọn olùsìn náà láti lọ sí òkú. Nílé ògo lọ́dọ̀ bàbá. Nílé ògo lọ́dọ̀ bàbá. Ṣé àwọn àmì dáadáa? Ṣé àwọn èmi láyé ògo? Àwọn sì èmi ní ìyàwó. Nílé ògo lọ́dọ̀ bàbá. Nílé ògo lọ́dọ̀ bàbá. Nílé ògo. Pétérù kéré ẹ parí orí kẹrẹ wá tó parí ẹja gbòtí bàbá Jésù lọ sọ̀rọ̀ bẹ́ẹ̀ Pétérù kéré. Ǹjẹ́ ní Kristi ti jìyà fún wa Tẹ̀gbọ́n báyìí. Nípa ti ara. Nípa tara. Irú inú kan náà ni kí ẹni tí ó fi há mọ́ra. Nítorí ẹni tí ó bá fi jìyà nípa ti ara, ó ti bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Kí ẹni tí ó má ṣe fi ìgbà ayé ìyókù wà nínú ara mọ́ sí ìfẹ́kùfẹ́ ènìyàn. Bí kò ṣe sí ìfẹ́ Ọlọ́run. O tó bá ní praise the Lord. Hallelujah. Lẹ́gbọ́n tí Jésù lọ fún wa. Ó ní ẹnikẹ́ni tó bá ti jìyà nínú ara nípa ti ara ọlọ́wọ́ wẹ́sì. Ẹnikẹ́ni tó bá ti jìyà nípa ara kí wọ́n ló ṣe ní ọmọlọ́wọ́ wẹ́sì. Ó wá ní irú ìgbé ayé mi kí ẹ̀yọ́ ṣe lórí kẹ́ ẹ mọ́ra láti máa fi láti máa gbé praise the Lord. Ìyẹn pé Jésù sọ fún wa pé ká di ẹran ara àti ẹ̀jẹ̀ òun ká kí àwọn abẹ́fẹ́ ká di ẹran àti ẹ̀jẹ̀ òun ká yìí ká lè máa gbé nínú ìgbà praise the Lord. Hallelujah. So ọwọ́ alẹ́ ọ̀rọ̀ lẹ́wà gbọ́ lórí mi ewu lẹ́fẹ́ ṣe bẹ́ẹ̀. Ṣé o pèsè láti ṣe àbí ìlú kan bá wọ̀ láti ṣe àmọ́ àti ìgbàlè ní wa. Ìta àti fúnra wa náà àgbìyànjú kí mo lẹ́sẹ̀ ẹgbìyànjú àbẹ́yẹ̀ ògbìyànjú àbẹ́ ìjà ṣe kìí láti gbé ìbájú sí lọ bẹ̀rẹ̀. Àkókò lọ ọjọ́ lọ ọjọ́ orí èèyàn lọ díẹ̀díẹ̀. Ìlú kan tó wà táwọn padà sí o. Omúmẹ́dẹ́bẹ̀ yé Ọlọ́run ògbó wọ̀ rẹ̀ ọjọ́ tó kọjá o ọjọ́ ronú rẹ̀ kò múṣẹ́ rẹ̀ ṣe wọ̀ rẹ̀ ọjọ́ tó kọjá o ọ̀rẹ́ yìí ní kò lòún lọ lẹ́yìn ayé ọ̀rẹ́ tó bá lọ ọbẹ̀ kó wí fún mi torí ayé ń lọ àti fẹ́fúfẹ́ ayé ọjọ́ orí ènìyàn ń lọ díẹ̀díẹ̀ ìlú kẹtùwà tó dá ayé lọ o omúmẹ́dẹ́bẹ̀ yé Ọlọ́run ògbó. Ìlú kan tó wà ó dá ayé lọ ogún mi débẹ̀ yé Ọlọ́run kòkó ẹ̀ ní sọ́gbàlá nù. Èmi náà ní sọ́gbàlá nù. Ìgbàlá ọkàn mi lórúkọ Jésù tèmi kẹ́ni kò ní sọnù. Àwọn àdàpọ̀ níbẹ̀ ní pépé sí olùsọ àbí olùkọ́ ó lè lágbà láre ní kí o ṣe ọ̀tún sí ọ̀gá. Ó ní kí o ṣe olùsọ tàbí olùkọ́ lágbà láre ní kò ṣe olùṣe kékeré olùṣe. Bí kò ṣe olùṣe ọ̀gá. Hallelujah. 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 Nípa ní, mo fẹ́ sọ náà wá tuntun.
bàbá yìí nígbà tí wọ́n sọ̀tọ̀ rẹ̀ fún wa bàbá yìí máa mẹ́ ni bàbá yìí wá ní gbogbo lọ́wọ́ máa mẹ́ wọ́n ní bàbá yìí wọ́n ní ọpẹ́ kó tó lọ́mọ láyé kí wọ́n ní wọ́n lọ́sẹ̀ wọ́n ní ìgbà tí wọ́n wá gbé ìyàwó ẹ̀mọ̀gbọ́ nígbà tó gbé ìyàwó ẹ̀mọ̀ oṣù ẹlẹ́tùmọ̀ rẹ̀ ọ̀tọ̀ wá gbé àyàwó yìí àti ìyàwó kọ̀ọ̀kan bímọ obì mẹ́ta ṣẹ̀gbọ́n ìgbà tí ìyàwó tó bímọ ìyàwó bí méjì ọjọ́ mélòó ọjọ́ márùn láàrin ọdún mẹ́rin ọmọ márùn ti bí oṣù màlẹ́ wọ́n wá sí àbà wọ́n mọ fún ibi báyìí àbà tí wọ́n wá sí wọ́n wá kó ẹrù lé orí ẹgbẹ̀rẹ̀ orí àbà àmọ́ wọ́n wá gbé àjẹ́ báyìí àwọn ọmọ tó bá ti kọ́ sínú àbá tó ẹgbẹ́ àkó òdílé sí kiri kò òdílé jáde nígbà tí wọ́n ti mọ̀ sí ẹrù tí wọ́n wá kó ó tún wó lu àwọn ọmọ mọ́lẹ̀ márùn-ún wá tó kiri ní bá tó kú lọ́wọ́ àjẹ́ àgbẹ̀ màmá bàbá gbogbo wa pátá tó ń pè é ọ̀sán ntọ́nà bá ṣe yóò ṣe ntọ́nà bá ṣe yóò ṣe kọjá bẹ́ẹ̀ yọ̀bá ti ṣe tọ́lọ́ tó ní ara òun nìkan ló fẹ́ ṣe òun ní àtọ́lọ́ tó òun ní ṣe tọ́lọ́ ara òun ló wùdí tó ẹ̀sọ́ fún ẹ̀ tó ọ̀nà pé bí àkúrò rẹ̀ bá ń pè tí àkúrò tí pọ́ọ̀lù ló ṣe kiri tí gbogbo ìbùkún ọlọ́run ṣe kiri. Àdìlúwà lè nínú. Bẹ́ẹ̀ máa ló gbọ́n torí káàrọ̀ òun nìkan ló bó sí káàrọ̀ òun nìkan ló bó sí tó ní tọ́lọ́run fẹ́ràn ẹ̀ sọ pé kò lè ràn lọ́wọ́ débi kẹta ọlọ́run àkọ́ ẹ̀mí méjì ẹ̀mí sọ̀rọ̀ èmi nù èmi ní wà pàtó lórí o òjíṣẹ́ tó rọ mẹ́ àbọ̀rẹ́ o Jésù àbọ̀rẹ́ o Jésù òjíṣẹ́ tó rọ mẹ́ ẹ wo ẹ lọ sọ fọlọ ẹ ti jókòó Olúwa gbogbo tó lè dí mi lọ́wọ́ tó lè yé mi ọjọ́. Ǹjẹ́ aṣíwájú dé gbogbo ilé ẹ̀pa rọ́rọ́ ọmọ là ń yọ yín dé gbogbo ilé ẹ̀pa rọ́rọ́ ẹ wá nǹkan fìdílé ẹ lọ fìdílé nǹkan ẹ wá gbádùn ọmọ yín olólùfẹ́ yín Aṣíwájú Ṣọlá Dàìró ẹkùn yẹn tí dún gbàmù ìbọn bò Boko Haram àáfíjú pèdèpèdè tí í fèdè dára ọmọ Yorùbá àtàtà ẹ̀yin ọmọ kóòtù òjèrè bí gbogbo ẹ̀yin ọmọ akú pátápátá mo kí yín o mo kí yín mo lù yín lọ́gọ̀ ẹlù ṣé dáadáa mo bá yín ṣé dáadáa lẹ́yìn náà wà dáadáa lẹ bí mi o. Olóde òní ẹ wá fòde òní bọ̀ mí ẹ̀yin tó láyé ẹ̀jọ̀ ojú mi ṣe o ẹ má jẹ́ ń tẹnugbó bí ọwọ́ ẹ má jẹ́ ń sìwí ẹ má jẹ́ ń sísọ torí wípé ẹ̀yin lẹ sọ wípé gbogbo igi tí elégbèdé bá fọwọ́ bà dídún báyìí ní dún Aṣíwájú ọmọ là ń yọ mo ti dé fún tàkókò yìí ẹ̀jọ̀ ojú mi ṣe o gbogbo igi tí n bá ti fọwọ́ mi kàn ẹ̀jọ̀ ọmọ ojú mi ṣe baálé ilé tí ń bẹ ńlé yìí ẹ mọ̀ kó aláṣàn ìyálé ilé tí ń bẹ ńlé yìí ẹ káàsán o ọ̀dẹ̀ òdùn bí ṣe dáadáa mo bá yín ire lójú owó rí ire láàmú rí láṣẹ Èdùmàrè ibi ò ní bá wa ìdààmú ò ní jẹ́ tiwa a ní tẹnugbó bí ọwọ́ gbogbo tí n bá ṣe lónìí ẹ dẹ́kun ẹ fò níbòmí ẹ tì mí lẹ́yìn bí ìgbà ẹkẹ́ tí fọwọ́ ti lé àti bí ìgbà láàmú tí fọwọ́ ti ògiri báyìí ẹjọ́ ni ó yẹ mí torí wípé iṣẹ́ t'Èdùmàrè rán wa là ń jẹ́
ọ̀nà tí bàbá mi ń là lẹ̀ ni là ń tọ̀. Torí wípé bàámi òkè ló fún wa lóhùn tó ní a máa fi ṣọmọ aráyé lóore, tó ní ká máa fi dẹ́rìn pa èèyàn òṣónú, tó ní ká máa fi ohùn yìí ká máa fi dá àwọn olólùfẹ́ wa lára yá. Ohùn rèé, èdè rèé, aṣíwájú ọmọ là ń yọ̀. Èdùmàrè ló fún mi lédè tèmi, Èdùmàrè ló fún mi lóhùn tèmi. Ó ní kí n máa fohùn mi kí n máa fi dá yín gọ̀jọ̀gọ̀jọ̀. Ó ní kí n máa fohùn tèmi kí n máa fi múnú yín dùn bẹ́ẹ̀ bá wà nínú ìrònú kan tàbí méjì. Àkókò tá a wà yìí, kò sẹ́ni tí ò ronú. Àsìkò tá a wà yìí, kò sẹ́ni tí ó kan torí pé ẹní kan ló mọ̀. Kì í wá sí èèyàn kan ló kàn o. Gbogbo wa pátá báyìí létí jọ ń pa o. Torí wípé àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn, wọ́n bọ̀ wọ́n sọ wípé wọ́n ní òjò tí ń pa ọjọ́ kan ọ̀rẹ́. Gbogbo wa báyìí ni eji ń pa o. Kábíyèsí rẹ Ọlọ́run. Ọba mi, àrágbá yámúyámù, arúgbó ọjọ́ Ọlọ́run mi, bà rẹ mo ṣe o. Ǹjẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, a kí yín o, a lù yín lọ́gọ ẹnu. Alẹ́ ẹ ṣé, tẹ̀ ń gbọ́ wa, tẹ̀ ń wò wá. Ǹjẹ́ tí rówó ra data, Èdùmàrè ó máa pèsè fún yín. Kẹ́ ẹ tó wò wá, kẹ́ ẹ tó download fíìmù wa, kẹ́ ẹ tó like, kẹ́ ẹ tó subscribe, so wá easy ni. Kò easy o. Àmọ́ a dúpẹ́ ẹ ṣeun torí pé ẹ̀ ń fẹ́ wa. Ẹ ṣé tẹ̀ ń fẹ́ wa o. Èdùmàrè ò ní paná ìfẹ́ tí ń bẹ láàárín wa o. Ibi ò sì ní bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan yín. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lóore o. Ọmọ là ń yọ̀, ọmọ olúkúlú, ọmọ abíkan ọ̀rà kan, ọmọ ọ̀rà kan fẹ́rú ṣèlè. Wọ́n lùdè lájà, ẹ jẹ́ ń bá wọn dàda pọ̀ kólówó ló lè bá fowó rọ̀ mí. Ọ̀rọ̀ ń gùn mí lọ́sàn-án tòní, èdè ń gùn mí lọ́sàn-án tòní. Torí wípé mo ti bélédé jẹ, mo ti bélédé jẹ, mo ti jèdè délé elédè. Wọ́n ti fún mi lédè, wọ́n ti ní kí n máa jèdè, kí n máa fèdè mi, kí n máa fi dá ẹ̀yin èèyàn lára yá. Ọba èdè dé, gbogbo ẹ̀yin pèdèpèdè kéékèèké ẹ pa lọ́lọ́. Mo lọ́ba èdè mọ̀ dé, gbogbo ẹ̀yin pèdèpèdè kéékèèké ẹ lọ rí sinmi ariwo ẹ sinmi agbaja. Torí pé tí kòwé bá gbòde, gbogbo ẹyẹkẹ́yẹ wọn á pa lọ́lọ́, wọn ò ní ké mọ́. Aṣíwájú ọmọ là ń yọ̀. Ẹ ti mọ̀ wípé bí n bá ṣètò, dandan ni kí ẹ rí ẹ̀kọ́ kan tàbí méjì dì mú nínú ètò mi. Bẹ́ẹ̀ bí n bá wá ṣètò, tẹ́ ẹ rí ǹkan kan gbá mú nínú ètò mi, a jẹ́ wípé mo ti ń ṣe kántankàntan nù. A jẹ́ wípé ohun tí mò ń ṣe ò yé mi mọ́. A sì jẹ́ wípé èdè tí mo ní mo kọ́ tí mo sì péregedé nínú rẹ̀ kò yé mi mọ́ nù. Mo lọ́rọ̀ ń gùn mí lẹ́ẹ̀kan, ẹní kíní ń gùn mí, àlọ́rọ̀ ń gùn mí. Mo lédè ń gùn mí lẹ́ẹ̀kan, ẹní kíní ń gùn mí, àlédè ń gùn mí. Ìtàn kí la sọ lónìí? Èdè kí la fẹ́ pè lónìí? Ọ̀rọ̀ kí la fẹ́ sọ gan-an pàtó? Ọmọ là ń yọ̀, ọmọ abíkan ọ̀rà. Wọ́n ní kókó báyìí légun yán, ṣùkú légun àgbàdo. Egun yán mọ̀ le o. Egun mi ó mọ̀ le. Ẹ̀yin ní mọ̀ wá bá, n ó sì máa bá yín. Èmi lẹ́ mọ̀ wá rí, ẹ sì máa rí mi.
pé wá ká jọ fà ìkúdẹ́gbẹ̀rà ká má sì fọjọ́ ọlọ́jọ́ lọ ká lè jọ mọ́ gbádùn ara wa pẹ́ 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 nínú àlàáfíà tí ṣe baálẹ̀ tọrọ. Ìtàn wo la fẹ́ sọ lónìí? Óyá, ẹ já kúkú ṣe báyìí. Ẹ já lọ sí ìlú kọ̀ọ̀kan. Ká lọ sọ̀kọ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ mú láti Ilé Ifẹ̀. Torí wípé Ilé Ifẹ̀ ni gbogbo àwa tá a jẹ́ ìran ọmọ Yorùbá ti ṣẹ̀ wá. Béèyàn bá wá sọ̀tàn tí ò gbé láti Ilé Ifẹ̀, orí ló ti lọ mú ìtàn kò mú láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ o. Ọ̀yá, wọ́n ní ilẹ̀ ń fẹ̀, ńlá pèpèpè tó di ilẹ̀ Ifẹ̀ tó tún wá tàtàpọ̀ tó di Ilé Ifẹ̀ lónìí. Ilẹ̀ ń fẹ̀, ńlá pèpèpèpè tó wá tàtàpọ̀ tó gbéra sọ tó di Ilé Ifẹ̀ lónìí. Lára ohun tí a fi tẹ̀dó Ilé Ifẹ̀ nígbà náà torí pé omi ṣálálu ní ilé ayé. Ọbàtálá lẹlẹ́dùmarè kọ́kọ́ rán wá. Ọmọ ẹ̀múyó, ó sùn, kò mọ nǹkan kan mọ́. Iṣẹ́ tọ́ba mi Èdùmàrè gbé fún un, ó ti yó, kò mọ bí ó ṣe ṣe mọ́. Èdùmàrè tó wá rán bàbá mi Odùduwà àtẹ̀wọ̀nrọ̀. Ó tẹ̀wọ̀nrọ̀ láti kọ̀lé ọ̀run bọ̀ wá sí kọ̀lé ayé. Ó mú adìẹ dání àti èèpẹ̀ àtọ̀pá rẹ̀. Ọ̀pá rẹ̀ ló fi sọ̀kalẹ̀ wá sí ìkọ̀lé ayé o. Kábíyèsí rẹ Ọlọ́run. Ó dé ilé ayé, ó bá wá mú yèèpẹ̀ ọwọ́ rẹ̀, yóò fi kan adìẹ díẹ̀. Tó bá fi kan adìẹ díẹ̀ lẹ́sẹ̀, yóò fi kan adìẹ lórí omi. Bí ṣe ń fi kan adìẹ lórí omi, ilẹ̀ wà ń fẹ̀. Tó bá tún ti fi kan ọwọ́ rẹ̀ tí yóò bu yèèpẹ̀ sí, tó tún fi kan orí omi, ilẹ̀ ó tún fẹ̀ sí, ilẹ̀ ó fẹ̀ sí títí tí ilẹ̀ fi fẹ̀ dé ibi tí gbogbo wa wà lóní àárọ̀ yìí. Ilẹ̀ ń fẹ̀, ńlá pèpèpè tó di ilẹ̀ Ifẹ̀ lónìí. Ilẹ̀ ń fẹ̀, ńlá pèpèpè tó di ilẹ̀ Ifẹ̀ lónìí o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀, ilẹ̀ ti rọ̀. Ẹ fi sọ́wọ́ òsì yín, ẹ má fi jẹun, kí ẹ má ba à dàgbé, kí ẹ lè máa sọ fún ọmọ àti àrọ́mọdọ́mọ yín. Ibi a ti ń lọrin. Ìlú tá a ti ń lọrin. Ibi a ti ń lọ irin lápèpè tó di Ìlọrin. Ibi tá a ti ń lọrin. Ìlú tá a ti ń lọrin. A fẹ́ lọ lè lọrin. Ibi a ti ń lọrin. Ńlá mọ̀ pèpèpè tó di ìlú Ìlọrin lónìí. Ẹ̀yin ọmọ Mèṣú jàmbá, mo kí yín, òní lọ́gbẹ́ ni. Ẹ̀yin ọmọ Ṣéhù Álímì, àbí ẹ jẹ́ n sọ báyìí, ẹ̀yin ọmọ Àfọ̀njá, torí pé Àfọ̀njá ló ní Ìlọrin. Àfọ̀njá ló ní Ìlọrin. Ìlọrin tó ń ta Àfọ̀njá. Àmọ́, tá a bá sọ̀tàn ìtàn ń bọ̀ wá bẹ́ẹ̀. Torí pé ó ní ohun tó bá dé, ó ní bó ṣe ṣẹlẹ̀, ó ní ohun tó ṣẹlẹ̀ nígbà wọn. Tí ìlú Àfọ̀njá fi di ìlú Álímì láàárọ̀ yìí. Ìtàn ń bọ̀ wá bẹ́ẹ̀ láìpẹ́ yìí. Kọ́ba mi Èdùmàrè kó fún wa lórí ọ̀fẹ́, ẹ̀mí gígùn àti àlàáfíà láti lè sọ̀tàn débi tó lápẹ̀rẹ̀. Ìwéré ilé, ìlú Ọ̀yọ́ ni. Ìwé tá a fi sórí igi, t'átẹ́gùn wá fẹ́ tó ré. Ó fò lọ ìlú Ọ̀yọ́ lápèpèpè tó di ìwéré ilé lónìí. Ìlú Ọ̀yọ́ ni. A sọ̀tàn dé bẹ́ẹ̀.
Olódùmarè ń gbọ́. Ẹ ṣe sùúrù, ẹ máa fi ìfẹ́ bá mi lò bí mo ṣe rọra ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́. Ìtàn ń bọ̀ wá bẹ́ẹ̀ láìpẹ́ yìí. Gbogbo àwọn jagunjagun ayé ìjọ́un, àwọn jagunjagun ìgbà náà, gbogbo wọn mọ̀ wípé àwọn ọ̀tẹ́rú táwọn kógun lọ ìlú Ìwé, kógun wọ ìlú Ìwéré, wọn bí àwọn dá. Jagunjagun tí ọba náà ń gbójú, òun gbóyà, òun fẹ́ ṣe bí àwọn akọni, òun fẹ́ kógun lọ rèé jà wọ́n ìlú Ìwéré. Nǹkan ti ṣe é. Nǹkan ti mú, nǹkan ti bà. Àdá ò gbó mọ̀nà. Àdá ò gbó mọ̀nà. Àdá ò gbó mọ̀nà. Àdá ò gbó èyí. Ó ní ọ̀rẹ́ wá jogún lọ́wọ́ bàbá rẹ̀ nígbà wọ́n wípé àwọn ẹ̀gbọ́n rẹ̀ ti kó gbogbo property mi lọ. Wọ́n ti kó gbogbo ogún mi lọ. Àmọ́ jẹ́ n fún ọ ní àdá yìí. Àdá yìí ni ó sìn ọ́ débi oríire. Àdá yìí ni ó ràn ọ́ lọ́wọ́. Ó gbàdá lọ́wọ́ bàbá rẹ̀ láti ilẹ̀ Ifẹ̀ nígbà náà. Ń lọ. Ó dé ìlú kan, ó dé ìlú kejì, ó dé ìlú kẹta. Ìtàn ń bọ̀ wá bẹ́ẹ̀. Á sọ ọ́, ẹ̀yin fọkàn balẹ̀. Ẹ máa gbádùn wa bí ìlànà ṣúgà. Ọ̀pọ̀ òréré ibi tó ti kanlẹ̀ tí ó sì yẹ kó kanlẹ̀ ńjọ́sí, ibẹ̀ láti rí. Gbogbo bí ekòló ṣe ń yọ wọ́n lẹ́nu, tán tún wá sí kúrò ńbẹ̀ tán lọ ìlú mìí, ibẹ̀ láti rí. Kó tó wá di wípé wọ́n bọ́ sí ìlú Ìgbómìnà gangan. Àdá ò gbó tó jogún lọ́wọ́ bàbá rẹ̀ ló fi lànà dé ìlú Ìgbómìnà. Ìlú Ìgbómìnà, àdá ò gbó mọ̀nà la wá gbèdè láti ìgbà náà tó fi di ìlú Ìgbómìnà. Ìlú Ògbómọ̀ṣọ́ bí a ti ń jẹ kàkà tó mú kan yẹn gan. Ògbómọ̀ṣọ́ èèyàn máa kíkanjú. Gbogbo nǹkan ọ̀jàjàjà kó tú ìlú Ògbómọ̀ṣọ́ rí. Tá ń tó bẹ́ẹ̀. Ògbómọ̀ṣọ́, Ògbórí ẹlẹ́mọ̀ṣọ́. Ìtàn tún ń bọ̀ wá bẹ́ẹ̀. Wẹ́rẹ́wẹ́rẹ́ ni. Ẹlẹ́mọ̀ṣọ́, òun ní ń fi ogún yọ ìlú Ọ̀yọ́ lẹ́nu. Ó jẹ́ wípé ó ti fẹ́ tú ìlú Ọ̀yọ́ ká. Ṣọ̀ún sì rèé, ọdẹ làwọn bàbá rẹ̀. Èmi ó lọ. Kò sẹ́ni agbára rẹ̀ ká ẹlẹ́mọ̀ṣọ́ nígbà náà. Ṣọ̀ún bá lọ. Bó ṣe gbórí ẹlẹ́mọ̀ṣọ́ wálé nú o. Bàbá wa lọ́yọ̀ọ́. Ó ní, akíkanjú ọmọ ni ọ́. Máa lọ ìlú rẹ. Ìwọ ló máa ṣe orí lórí gbogbo àwọn ọba tí ń bẹ ìlú rẹ. Nígbà náà sì rèé. Olúgbọ́n ń bẹ ńbí ọ wà. Àrẹ̀sà wà ńbí ọ wà. Òǹkọ̀tù wà ńbí ọ wà. Bẹ́ẹ̀ ni Ńkòyí wà ńbí ọ wà. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, àwọn ni wọ́n yí ìlú Ògbómọ̀ṣọ́ ká. Ṣọ̀ún baálẹ̀ ni. Àmọ́ nígbà náà, àdúrà torí adé ṣe fún bàbá wa Ọ̀rànyàn pé òun ni ó mọ̀ sórí kọ́ lọ́mọ Ṣọ̀ún. Ògbómọ̀ṣọ́ máa fògbó jà o.
Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ la pèpèpèpè tó di ìlú Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, ìlú ẹni tó lọ rè gbé orí Ẹlẹ́mọ̀ṣọ́ la pèpèpè tó tàpapọ̀ tó di ìlú Ògbómọ̀ṣọ́ lónìí. Ẹ̀bá ọ̀dàn, ẹ̀bá ọ̀dàn. Ọmọ là ń yọ, ọmọ olúkúlú ò, ọmọ abíkan làkọ. Ẹ̀bá ọ̀dàn báwọn jagunjagun tí wọ́n bá jagun lọ tán lọ tán bọ̀ tó wá rẹ̀ wọ́n. Ibi tí wọ́n ti máa ń sinmi là ń pè lẹ́bàá ọ̀dàn. Ibi àwọn jagunjagun ti máa ń rẹjú, tán ti máa ń sinmi. Ibẹ̀ gbogbo wọn ti máa ń pàdé. Wọ́n wá pera wọn wípé, ẹ̀yin jagunjagun yìí, ẹ fẹ́ kan já fọ́ọ̀mù ìlú sí ààyè. Ká fẹ́ kan mọ̀ wípé a lọ mọ́. Lára àwọn jagunjagun tí wọ́n fọ́ọ̀mù ìlú Ìbàdàn nígbà náà, ibẹ̀ la ti rí bàbá wa Ògúnmọ́lá Olódògbò Kẹ̀ríkẹ̀rí, ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ni. Ǹjẹ́ ìwọ mọ iye ọba tó jẹ nílùú Ìbàdàn tó jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ bí? Ìbíkúnlé ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Aṣíwájú o, lẹ́nu kan wọ́n bá mú bàámi Ògúnmọ́lá Ajagajígì Ògùn torí ògùn tó ní agbára sì ń bẹ lọ́wọ́ rẹ̀ nígbà náà. Ìwọ máa ṣe olórí wa. Ìlú Ògúnmọ́lá Olódògbò Kẹ̀ríkẹ̀rí nílùú Ìbàdàn. Ibi àwọn jagunjagun ti máa ń rẹjú bí wọ́n bá lọ bí wọ́n bá bọ̀. Bí ìlú Ìbàdàn ṣe bẹ̀rẹ̀ nù o, torí pé àwọn alágbára, àwọn akíkanjú, àwọn jagunjagun ìgbà náà tó lóko, tó lókìkí, tó sì lákaakì, àwọn ni wọ́n tẹ̀dó ìlú Ìbàdàn. Ìlú Ẹ̀bá ọ̀dàn. Ibi táwọn jagunjagun ti máa ń rẹjú bí wọ́n bá lọ bí wọ́n bá bọ̀. Ìbàdàn mọ́jàmọ́jà tó fi kára ara ilé rẹ̀ ń jọ́ sí. Ìbàdàn ó má jọ rósùn. Ibi olè tí ń jàre olóhun á ní tí wọ́n ló ní ni. Èmi mo ní, èmi mo fi bẹ̀. Ẹni ó ní òdì rí nǹkan kan sọ mọ́. Ẹ̀yin ọmọ Ìbàdàn, mo gbédè fún yín o. Lábala àtàn. Ẹ jẹ́ á tún sọ ìyókù dọ̀sẹ̀ tí ń bọ̀. Torí wípé àkókò tí ń kó mi ní papá mọ́ra. Ọjọ́ mi ti ń lọ torí pé ọjọ́ tí ń re bí àti wọ̀. Ọ̀run náà ti ń re bí àti, ọjọ́ tí ń re bí àná, ọ̀run tí ń re bí àti wọ̀. Nílẹ̀ sì mọ̀ pé lábala lè tò. Lábala àtàn. Ó ti lọ fún tòní. Ìyókù tún di lọ́sẹ̀ tí ń bọ̀. Kọ́ba mi Èdùmàrè kó dẹ̀mí gbogbo wa sí ju ọ̀sẹ̀ tí ń bọ̀ lọ. Ká lè bá jọ máa gbádùn ara wa dáadáa. Aṣíwájú o, aṣíwájú. Ó ṣe takuntakun torí wípé àwọn ọmọ aráyé gbádùn rẹ̀, wọ́n nífẹ̀ẹ́ rẹ̀. Ó kú iṣẹ́ ìwádìí. Ǹjẹ́ baálé ilé tí ń bẹ nílé yìí? Bàbá. Ẹ kú ìfarabalẹ̀ mi. Ìyálé ilé tí ń bẹ nílé yìí? Ẹ kú ìfarabalẹ̀ mi látàárọ̀. Ẹ ṣeun tẹ̀ ń gbọ́ mi fa. Àní mo mọ̀ ọ́ lóore. Mo mọ̀ ọ́ lóore. Mo dúpẹ́ púpọ̀. Ẹ mọ̀ ṣeun gan. Ẹ ṣé mo dúpẹ́ o. Ìdí tẹ wá fi ń wò mí, ojú náà ò ní fọ́. Ìdí tẹ fi ń gbọ́ mi sẹ́, etí náà mọ̀ ní di. Ibi ò ní dé bẹ́ẹ̀ nìkankan yín o. Ìbànújẹ́ ò ní jẹ́ ti yín. Ẹ ní rí wàhálà, ẹ ní rí ikú ọmọ. Ẹ ní rí ikú aya ọmọ, ẹ ní rí ikú ọmọ ọmọ, ẹ ní rí ikú ọkọ ọmọ. Ibi ò ní ká gbogbo yín láṣẹ Èdùmàrè. Á jìjọ gbádùn ara wa pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Lọ́la Ọlọ́run, lọ́la Elédùmarè, lọ́la Aláwùrábí, lọ́la Jésù.
ìbà rẹ rèé o. Aṣíwájú, a ní mo ṣe ìbà Ọlọ́run. Ìbà rẹ rèé. Ìbà rẹ rèé o. Akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run. Ìbà rẹ rèé o. Ìbà rẹ mo rèé. Ìbà rẹ rèé o. Akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run. Ìbà rẹ rèé. Mo ní ìbà lọ́wọ́ Ọlọ́run ọba ọ̀gá ògo jùlọ. Ọba alágbára ńlá. Ọba mọ̀nímọ̀ ọ̀la. Ọba mi létí lukára bí àjẹrẹ. Kìnìún ẹ̀yà Júdà. Létí gbọ̀n gbọ́rọ̀ yìí. Ìbà rẹ mo ṣe. Mo ṣe ìbà rẹ nílé, mo ṣe ìbà rẹ lóko. Elédùmarè. Ó yá gbọ́ pé ìwọ ọba yín wá. Ìbà rẹ rèé. Ìbà rẹ rèé o. Akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run. Ìbà rẹ rèé o. Ìbà lọ́wọ́ Ọlọ́run ọ̀gá ògo jùlọ. Ọba tó ní mọ́ wí, ọba tó ní mọ́ sọ. Ọba tó lòun ń bẹ lẹ́yìn mi, lóun ò ní fi mí sílẹ̀ nígbàkúgbà. Ǹjẹ́ mo dúpẹ́ tó yẹ májẹ̀mú àti ìlérí rẹ lórí ayé mi. Ìbà rẹ rèé o. Máa gbọ́. Ìbà rẹ rèé o. Akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run. Ìbà rẹ rèé o. Sórí yín pé, sórí yín pé. Yàtọ̀ sítọ́ lọ́sẹ̀ àwúre. Sórí yín pé, sórí yín pé o. Sórí yín pé. Mo ní sórí yín pé o. Sórí yín pé. Yàtọ̀ sítọ́ lọ́sẹ̀ àwúre. Sórí yín pé. Sórí yín pé o. Sórí wa pé. Sórí wa pé o. Àlórí wa pé. Yàtọ̀ sítọ́ lọ́sẹ̀ àwúre. Orí wa pé. Orí wa pé o. Orí wa pé. Àlórí wa pé o. Orí wa pé. Yàtọ̀ sítọ́ lọ́sẹ̀ àwúre. Torí ìbà lájú lóde o. Mo ní ìbà làwájú lóde o. Ìbà olúbí kí n tó kọjáwé. Ìbà ọ̀sán ìgbé kí n tó wẹgbò. Ìbà mi ń dọ̀wọ́ Ọlọ́run. Mojúbà o. Ìbà o. Ìbà lèmi jú lóde o. Ìbà yé. Ìbà lèmi mọ̀ jú lóde o. Ìbà olúbí kí n tó kọ́kọ́ jáwé. Ìbà ọ̀sán ìbí kí n tó wá gbò. Ìbà wá dọ̀wọ́ Ọlọ́run. Àjúbà o. Torí ìran àgbẹ̀ ló nílé aró. Àwàlá lórí àlùkò ló nílé oṣù. Ijó ni tiwa, kò sẹ́ni tó lè gbà kàtà lọ́wọ́ àkìtì. Biribiri lòlò fòyí. Dóde o. Ìbà yé. Ìbà lájú lóde o. Ìbà yé o. Ìbà lájú lóde o. Yéyé. Ìbà olúbí kí n tó kọ́kọ́ jáwé. Ìbà ọ̀sán ìgbé kí n tó wá gbò. Ìbà wá dọ̀wọ́ Ọlọ́run. Mojúbà o.